jíire lò ó ilé o. Ìràfin mo tó jíire ní ìsàlẹ̀ odò. Òkú ọdún èdè o. Mo lólúwa o. Rufus Olúwatósìn Emmanuel ló rán mi wá. Ó ní àdúmọ̀dọ́ ṣàtàgbéra kílẹ̀ ó bá mi kí mo lólùwà apọ́nbẹ́pọ̀ rẹ̀ fi ọ̀kìn láwùjọ yété mi ní kó ṣoṣo. Ó ní ògbó bí olú gbogbo ti rí gbó. Àníkẹ́ o. Ó ní ó máa gbà bí olúgbàgbà ti rí gbàgbà. Ó ní òní báwọn náà jà wéréwéré, òní báwọn náà jà wàrà ṣàṣà lọ́lá ìdílé dùn márè. Ọba ìkú ọba ìṣá tí ń bẹ nílé ayé, ọba tó dá ọ tó dá ìdí tó dá gbogbo ẹ̀dá tí ń bẹ nílé ayé. Àníkẹ́ Adé o, ọmọ Akínbọ̀ Adé Olóògbòjò máa gbóhùn ẹnu mi. Èmi mọ̀ bí wọ́n ti ń gòkè àwọn bàbá tó bí ọlọ́mọ. Àníkẹ́ ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ̀dẹ̀, ìwọ lọmọ oníkèdè o. Ike mi ò jọ tọ̀ya, ẹ má ṣe gbé mi fọ́ya, ìgungun ẹ̀yìn mi ò jọ tó ṣá, ẹ má má ṣe gbé mi fọ́ṣá ìdíláwẹ̀. Ẹ̀sà òpin ara Ògbòjò o. Àsúké bẹ̀rẹ̀ bí ẹni súnmọ́. Àníkẹ́ rọ́jò fẹ̀yàwó lórí ọmọ egúngún mẹ́ta, àkàsọ̀ iṣu ọ̀lẹ̀ mẹ́fà. Kémi jẹ jìgì wọ jèjì kìtà kọkùn òpó ńlá. Ọmọ oníkèrè o, ẹ̀sà òkè ọmọ ará Ògbòjò ará òde Ògbólúkẹ́. Àníkẹ́ Adé o. Orógbó lónìí o máa gbó obì ní o máa bí kú àrùn sọnù ìbànújẹ́ oní ìwọ́dún lè rẹ nínú èyí tó wọ̀ yìí. Happy birthday to you. Ìfẹ́ rẹ̀, ìdùnnú rẹ̀, Olúwatósìn Emmanuel ló rán mi wá. Àdúmọ̀dọ́ jàǹtà ọmọ Ògúnmákẹ́ Abígẹ́ Adéwẹ̀rẹ̀ lóko lóko tètè.